gbogbo ẹ̀yin ọmọ Ìjẹ̀bú pátápátá nílé lóko ni mo ó ń kí. mo rí bá mojúbà bàbá mi tó gbé bí mi lọ́mọ. Wàsíù Wàsíù tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́ kó má gbóhùn ẹnu mi ò pẹ́ fokú bẹ́ẹ̀ ni mi ò pẹ́ fàrun rárá ṣebí ìwọ ni ìwọ lọ́mọ alágogo àjìlú gbọ̀ngbọ̀n lórí ara wọn. Wàsíù Olúwadámiláre ní ìsọdún ọjọ́ ìbílẹ̀ ní mo ní lágbára Elédùmarè láṣẹ tọlọ́run ọba. mo ní àtẹ̀pẹ́lẹsẹ̀ ẹ̀tẹ̀nà nílé ayé ó tẹ̀lẹ̀ lé bàbá tó gbé bí ọlọ́mọ pẹ́ láṣẹ tọlọ́run ọba. Wàsíù tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́ kó má gbóhùn ẹnu mi ṣebí ìwọ ni ìwọ lọ́mọ bàádù ni ọ́ lélẹ̀ bàbá tó gbé bí ọlọ́mọ dúdú lẹ́gbọ́n òpalàbúrò gbogbo wọn. ṣebí ìwọ lọ́mọ búure láàrin ìkọ́ gbọ́dọ̀ jù kan. Olúwadámiláre ní sọdún ọjọ́ ìbílẹ̀ ní lágbára Elédùmarè. mo ní iwájú lẹsẹ̀ ajá ń lọ iwájú lẹsẹ̀ rẹ yóò máa lọ láṣẹ tọlọ́run ọba. Olúwadámiláre tẹ́tí bẹ́ẹ̀ lè jẹ́ kó má gbóhùn ẹnu mi. mo ní lágbára Elédùmarè. mo ní ní báwọn kúkú jìjì nífọdún eléyìí ṣàṣemọ láṣẹ tọlọ́run ọba. tán bá níta lónìí máa kí ọ̀tá lónìí máa gé ọ̀fọ́dún ọjọ́ bíi tọjọ́ tèè ní àyà rẹ ìfẹ́ rẹ ìdùnnú rẹ ẹni bí ọkàn rẹ. ìyá ìbejì ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká ni ó nílé bàbá tó gbé bí ọlọ́mọ ọmọ pupa láàbò tó sóòjòjò ọlọ́mọ rẹ̀ ṣẹlẹ̀ láàrò jẹ. ìyá ìbejì ló ní kí n máa kí ìfẹ́ òun adé orí òun Wàsíù Dámiláre fọdún ọjọ́ bíi tọjọ́ tèè ní ọkùnrin wàwà wówó ọkùnrin wòwò wáwá. Olúwadámiláre ní ìsọdún ọjọ́ yìí ìbílẹ̀ ní Ogun State ní sílé bàbá tó gbé bí ọlọ́mọ ṣebí ìwọ lọ́mọ Ìjẹ̀bú tẹ́tí bẹ́ẹ̀ lẹ̀jẹ́ kó má gbóhùn ẹnu mi Wàsíù. Ìjẹ̀bú ọmọ alárẹ̀ ọmọ àwùjalẹ̀ ọmọ àrójòjòyè ọmọ adélé tèjìtèjì ọmọ alágẹmọ mẹ́rìndínlógún alágẹmọ òrò wọ̀yọ̀wọ̀yọ̀ ọmọ aládìyẹ ògògò màgà ọmọ adìyẹ bàlókùn ara òrókùn ara òradìyẹ ọmọ ń ṣe ni ọ̀yọ̀yọ̀ ń yọ ọ̀yọ̀yọ̀ mọ́yọ̀mọ́ ohun tó ṣe ni ò lè pa ni ọmọ dúdú ilé ẹ̀kọ́ ọmọ bẹ́ẹ̀ sè lọ́jọ́ ọjọ́ sí pupa tọmọ bẹ́ẹ̀ sè òkúkú sí ńlé ọmọ mo rẹ́yẹ mi ò roko mo roko tán ẹ̀yẹ mọ̀ ti fò lọ ọmọ mo níṣu ńlẹ̀ ń wọ̀ lọ́bẹ ọbẹ̀ tí ń bẹ ńlé ò lè bẹ́ṣu ọbẹ̀ tí ń bẹ ńlẹ̀ kò mọ́lé bàbá tó bí wọn lọ́mọ ọmọ onígbó máwọ̀ ọmọ onígbó kan tájòjì ọ̀gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yọ̀dẹ̀ ni ẹ̀bọ̀ra ńlẹ̀ bàbá tó bí wọn lọ́mọ. Ìjẹ̀bú ọmọ èrè ni wà ní. wọ́n ní bàbá wùjẹ̀bú àhùn ẹni rẹ̀ ní wíníwíní bàbá sì wùjẹ̀bú àhùn ẹni rẹ̀ ní wíníwíní tó bá tún wá wùjẹ̀bú ó lè fẹ́ ẹni rẹ̀ tó kù sọdún agẹmọ ọmọ alágẹmọ mẹ́rìndínlógún wọ́n ní kò sẹ́ni tó mégún wọgbó bàrà bàbá wọn ló mégún wọgbó Rẹ́mọ àfijú Ìjẹ̀bú tí ń fọkọ rẹ̀ jápè náà ńlẹ́ o ọmọ àdúrù mádé sọ pẹ̀lẹ́ o ẹ̀yin ọmọ àdúrù mọ́sò pẹ̀dìyẹjẹ. Ìjẹ̀bú ọmọ èrè níwà nìyí ọmọ olówó ṣẹ̀ǹbáyé kówó dọ́là tó gbòde kéèbó tó dé owó Ìjẹ̀bú ń pọ̀ sí ni kó tó dowó ẹrú kó tó dowó ọmọ. òrìṣà àjẹ́ǹdà bí onílé yìí ni wọ́n ṣe ń pè ìgbẹ́ Ìjẹ̀bú owó ni kẹlẹ̀bẹ̀ Ìjẹ̀bú owó ni. mo ní o ti mọ́dún ọjọ́ ìbè yìí jẹ láyé lágbára Elédùmarè. mo ní ajé tí gbére pàdé olókun kó yé gbére pàdé olókun mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Wàsíù àlùkò tí ń gbére pàdé ọlọ́sà kó yé gbére pàdé ọlọ́sà mọ́ kó máa gbére bọ̀ lọ́dọ̀ rẹ̀ láṣẹ tọlọ́run ọba. Wàsíù Dámiláre happy birthday to you ìgbà ọdún kan ní.